Ugwumba. Ọ̀rẹ́ mọ́tò. Ọjọ́ ọ̀gbọ̀nà wòlíì máa yọ̀ lọ. Ọ̀rẹ́ mọ́tò rẹ̀. Kóònù múlí báyìí ètínú. Ọ̀rẹ́ mọ́tò. Ọjọ́ yẹ fún èfúnú wọ́n pa. Ọjọ́ mú yẹ wọ́n ní bàkà. Ọ̀rẹ́ mọ́tò. Ọjọ́ sọ̀rọ̀ gbọ́dá mọ̀gbọ́n solú. Pátá wọn dà yé burú ẹ̀. Ọ̀rẹ́ mọ́tò. Ọjọ́ wọn dà jẹ́ka tọkọlá dànù. Ó mú wọn jẹ orí káṣínú. Ọ̀rẹ́ mọ́tò yẹ wọ́n. Ayé wọn ló máa yí egbòogbò. Ọ̀yí anáwó. Ọ̀rẹ́ mọ́tò. Àkọsí ọmọ ló kà ní ìwé nígbà lóbi sórí inú parí àná. Ọ̀rẹ́ mọ́tò rẹ̀. Ọ̀yí mú ọ̀hún bá náà dùn lápá ní ọ. Ọ̀rẹ́ mọ́tò. Ìbílẹ̀ mú bá kẹ́kọ̀ọ́ wọn kà ní ewu sí ike. Ọ̀rẹ́ mọ́tò. Wọ́n kẹ́kọ̀ọ́ náà lò fún bọ́sì. Olúwa wà ní wọ́n mú nínú. Ọ̀rẹ́ mọ́tò. Lẹ́mú padà búrú sọ tuntun ibẹ̀ bẹ̀rù mú tún bò ìjìbọnú. Ọ̀rẹ́ mọ́tò. Wọ́n dúró méjì mọ́nà ọmọ kàlẹ́ wọ́n jẹ́ mọ́nà ọ̀nà kàlẹ́. Ọ̀rẹ́ mọ́tò. Ní fọ́tà wẹ̀ kú jẹ́jẹ́ ọ̀gbọ̀n kan sẹ́wà. Níta máa bọ́ olúwo. Wọ́n mú mi ní tukú mọ́. Ọ̀rọ̀ mọ́ wá ká kó wọ́n tẹ̀ ẹkú sí ní kẹnu. Ọ̀rẹ́ mọ́tò. Ẹjẹ́ àbúrò amárì sùkúrù. Lúwọ́ pa sisi àyànú. Ọ̀rẹ́ mọ́tò. Ẹjẹ́ bá sẹ́kọ̀ndẹ́rì sùkúrù. Lújẹ́ pa sisi àbànchá. Ọ̀rẹ́ mọ́tò. Ẹjẹ́ rí yá mọ́ ara rẹ̀ máa pa. Wọ́n dọ̀ ní ìmọ̀ bẹ̀tì bìlì. Ọ̀rẹ́ mọ́tò. Ọ̀nàmọ́ra àbàdì ìgbà àbùkù mú wájà náà ní pamọ́. Ọ̀rẹ́ mọ́tò. Ọ̀nàmọ́ra àbàdì ìgbà àbùkù mú wájà náà tọ́jú tó. Ọ̀rẹ́ mọ́tò. Wọ́n yọ kùlẹ́dì. Ànàbọ́dù rọ̀sálì nù wọ́. Ọ̀rẹ́ mọ́tò. Ọ̀nàdá yọ kùlẹ́dì. Ànàbọ́dù fẹ́ràn ní kàmọ́nà. Ọ̀rẹ́ mọ́tò. Ẹ̀rọ ní kèjẹ́wé dúdú Peter. Ẹ̀dọ́wé nù nọ́dún. Ọ̀rẹ́ mọ́tò. Rọ̀sálì lè jẹ́wé dúdú Paul. Ẹ̀dọ́wé nù nọ́. Ọ̀rẹ́ mọ́tò. Ọlọ́mọdé àti nàdàbà múrọ̀ lẹ́tà. Ọ̀rẹ́ mọ́tò. Ọ̀bẹ̀sẹ̀ pààrọ̀ ní ilé ẹ̀yìn. Nàdàbà múrọ̀ lẹ́tà nù. Ọ̀rẹ́ mọ́tò. Nàdàbà lè jẹ́wé dúró. Jẹ́bi wo bẹ̀jùmí yánú. Mbẹ́rẹ́ tó ń bá wọn. Ọwọ́ ẹbí tó bẹ̀jùmí yánú. Ọ̀rẹ́ mọ́tò. Sìnì bẹ́ẹ̀ mú nà ń bò yánú. Nàìjà gàdé kúrú bẹ́ẹ̀ kú. Ọ̀rẹ́ mọ́tò. Ọ̀tún mú yá wá dẹ̀bẹ̀. Kí bọ́ bẹ̀ sí pili. Ọ̀rẹ́ mọ́tò. Bẹ́sọ̀ ní ìlòwé bí ìdí Peter àrùbá nínú lágbá. Ọ̀rẹ́ mọ́tò. Lọ́sọ̀dọ̀ Peter nù ẹ̀dá mi mú gbọdọ̀ bẹ́ẹ̀. Ọ̀rẹ́ mọ́tò. Bàbá tún padà bẹ́ẹ̀. Ọ̀rẹ́ mọ́tò. Ìyàwó ló máa yọ. Bọ́dọ̀ ọ̀rọ̀ sálí nù ọ́. Ọ̀rẹ́ mọ́tò. Ọ̀sìn yẹn dé síbẹ̀ nínú. Ọ̀rẹ́ mọ́tò. Àgbàlagbà ndàmú pàbẹ̀ kwanu kò wú ẹ̀bẹ̀ bú. Ọ̀rẹ́ mọ́tò. Ọ̀sálí lè jẹ́ nàdíjọ. Jésù bá jẹ́ náà fúra ẹ̀sìn. Líńdà táwọn. Ọwọ́ ṣiṣẹ́ jẹ́ náà fúra ẹ̀sìn. Ọ̀rẹ́ mọ́tò. Ó ti ṣe ní ẹ̀bẹ̀. Dúkútà ló ń dábà wọn ní. Ọ̀rẹ́ mọ́tò. Náà àdé olùṣe ní. Olùṣe kà lárú lálá. Ọ̀rẹ́ mọ́tò. Nàbà àdé jẹ́wọ́ ẹ̀bùrú sọ nígbà ló nà bẹ́ẹ̀ di yọ. Ọ̀rẹ́ mọ́tò. Nígbà ló nà bẹ́ẹ̀ di yọ. Ọ̀rẹ́ mọ́tò. Nígbà wọn ló wáyọ̀. Bọ́dà bọ̀ sọ́ọ́lì bọ̀ sọ́. Ọ̀rẹ́ mọ́tò. Ọ̀sìn yẹn dé bàbá. Ọ̀rẹ́ mọ́tò. Ọmọ náà wà náà kẹ̀kẹ́. Nàdá máa kàtó òkú yẹn ní bẹ́ẹ̀. Ọ̀rẹ́ mọ́tò. Ọ̀sálì lè jáwé ẹ̀bà lọ́tọ̀. Nígbà ló nà bẹ́ẹ̀ di yẹ. Ọ̀rẹ́ mọ́tò. Ìjọba náà mọ̀dé mmadó òbí. Irú yẹn ti mọ̀ kú wọn lẹ́rẹ́. Ọ̀rẹ́ mọ́tò. Ìjọba náà mọ̀dé mmadó òbí. Irú yẹn ti mọ̀ kú wọn lẹ́rẹ́. Ọ̀rẹ́ mọ́tò. Ayi. Ẹgbẹ́ mẹ́gbẹ́ ìdàgbé gbónú. Ọ̀rẹ́ mọ́tò. Ọ̀bùdó ara rẹ̀ bàbá. Bọ́dọ̀ náà ní nàásùnú. Ọ̀rẹ́ mọ́tò. Ogun dábàlẹ̀ jẹ́ àpàtó. Wẹ́dúdọ́ mọ́kẹ́ ẹ̀dọ̀ nàásùnú bẹ́ẹ̀. Ọ̀rẹ́ mọ́tò. Wọ́n bẹ́ẹ̀ dìgbẹ́ tí wọ́n pọ̀ tó tó kú aláwọ̀ kárí anyarú. Ọ̀rẹ́ mọ́tò. Wọ́n bẹ́ẹ̀ dìgbẹ́ tí wọ́n pẹ̀. Arúgbó ẹ̀wọ̀ ẹ̀kúlú mọ́kọ́. Ọ̀rẹ́ mọ́tò. Ọ̀nà àbọ̀ pọ́bẹ́ ẹ̀kú ẹ̀lẹ́gẹ́lẹ́dẹ́ pẹ́. Ọ̀rẹ́ mọ́tò. Wọ́n pọ́lí dẹ́gùn pẹ̀lú kùnárì dàmọ́ ní nọ́ọ̀nù ẹ̀. Ọ̀rẹ́ mọ́tò. Wọ́n pọ́lí dẹ́gùn pẹ̀. Agadi mọ́kẹ́ ẹ̀wọ̀ ti fẹ́ kúrú. Tí mo fọ ìta bàrú. Ìta bàrú. Ìta bàrú. Ọ̀rẹ́ mọ́tò. Ẹ̀ẹ́yà. Òkú ọjà mọ́kẹ́ nìyí wọ́n mú yàrá ìwẹ̀ bẹ́ẹ̀. Sáà ni alẹ́ bá gbọ́ bá nàta sí náà. Ní ìgbà àmàrọ̀ lọ. Nàwọn àrọ̀. Ọ̀yọ̀ ọ̀bùn. Èbú onye ni.
àwòrán ayé alẹ́lẹ́